pakoda wama kuya zenu la abidi uni mangunje wafu mbukuwa mwa la yungu watolongo mawa sema ee Miami ejalo ligbu esinyawa ejalo ligbu mayewu mkodimuna ila maamilu akula kwa wala kusedi kwa jolong isi ya kwa wajolong ama itoja tolong bekiri wajalinahu habaa manfuro alamu bani kunisi kakarino faizima nito liku utuli olong si okanuna waenele wangu ina blabru mubarak blabru mubarak ino wafagba ni wani batu wani jagoro una ba wano afagba ni osi lolo oba wano ugun rom ti wano ilu rom wano leja logo nigba ti won fe pa na islam won le nkan be ninu awon ota ye ti won pe ni ilaji ilaji tawi omo yan pa po to ba mu musulmi bayi afomale to ba mele afomale o wa pa awon yere pete ipe nkan kan wa ka afa wa blabun wara o wa bi olo bi olo mo sa ranan mi lo kin pa ni tin pa musulmi nigba to lo won sa nu e lo ba di wuri wuri bo re se pa ilaji ni afa wa blabun mubarak lo ba pa ilaji bo se patan lo ba mu aso re lo ba da bo oju lo ba da bo oju ko fe ko ma ko lo ngba ilaji awon e wa pe ta lo pa wa pa ilaji ta lo pa ta lo pa ta lo ta lo pa eni kan ohun si ti ri afa o ni arakunrin to da so boju lohun ni ohun ni gba won de be baye ti won si aso loju arakunrin lo ba di sheikh sheikh abdullah ibn muwa ẹ̀rọ maya ni wọ́n tó bá ti jọ́ lè kíyàmà àwọn èèyàn mẹ́ta àtàn lọ́lọ́wọ́ kọ̀ dájọ́ wọn àfàtà fún ní mímà tí ń wá wọn lo mímà náà pẹ̀lú kárí ni kálíbàmọ̀ fún ní mímà tí ń fojú yẹpẹrẹ àwọn tí ò ní tí ń bá wọn yẹn jiyàn ládùúgbò kálíbàmọ̀ fún ọ̀sẹ̀ kí ó sá ni wọ́n ní gbogbo àfàtà bá rí bẹ́ẹ̀ jọ́ lè kíyàmà ọlọ́wọ̀n ní o si lo nturi mi wa si to se o se nturi mi won ni won ti lo lowo kan wa o lowo a onawo yo lo onawo a hanawo gan won lo lowo ni a o lori olorun ba onawo yen tori kan le pio pe anawo ni won si pio ni anawo won ti sallahu akbar le oleri iti man sele ta man saba se fa won lowo ni pin de ba na en na laarin ya to olorun won wa ni afa ke wu te nke ni awo ise ba indi eba lode ni epe wa ti gbogbo eyan ma won la won ni ma lo pelu owo re ma lo le wona tori pe ona tori olohun won ni elomina to na jagun sojo na olohun ba yo ni ah won lo jihad won la won ni o lo jihad tori olohun kan le ba ma pe ola lagbara lo se lo won si ti pe ola lagbara pe won ni champion eh ma lo nuna kolo won ko fi class sinu se ni ko kan wa o ma be lawon ba re ni o tere su ni gba o esu ni gba o eyan ma ya mi ni be sin wa nínú àwọn ẹni rẹ wọn pe orúkọ rẹ ní ibùn ọyáìnà nínú àwọn alfa sálàmù wọn ni ìdáhàdá tàbí hadith àfáàyè ní àwọn ilé kìrìtọ́pọ̀ gan thousands táàbà bá wọn kọ wọn ní hadith táàbà àfáàbà dé ààyè kan tí ẹ̀rọ ló ń bà wọn ẹkún wa fẹ́ gbé wọn tẹ́mátìlì pé ẹkún fẹ́ gbé àwọn báyìí wọn wà mú aṣọ wọn àbáyà wọn wọn àfi sí ojú wọn mà wá hu lábẹ́rẹ́ àwọn èèyàn sì ní gbọ́ wọ́n ma wá sọ fún ká wá sọ tán tí wọ́n délẹ̀ wọ́n ma sọ fún àwọn ọmọlẹ́kẹ́ ó pé má a ṣẹ́dẹ̀ zùkà má a ṣẹ́dẹ̀ zùkà á òfin kì í dà mí láàmú pọ̀ òfin kì í dà mí láàmú òfin kì í sọ́fin kì í yẹn abẹ́kún ẹlòmíì gan yóò bu ẹkún láàrin èrò wọn ni ìbẹ̀rù ọlọ́run bá gùn ẹ̀fúrásì kò wá ní dákẹ́ bọ̀rọ̀ kò ní dákẹ́ bọ̀rọ̀ ẹ lọ lómi tó ní láyé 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 lọ́bàá rẹ̀ lù rẹ̀ lọ́bàá máa yí